for your state, the pest settle state. Lori to yi ni a tin gbe ileri idagbasoke olola julo onimero Seyi Makinde yewu. As well as yet to be completed projects. Bakan na ati awon ibi ti o ku si lai fi gbakanbo kan ninu. Let's take you through the accelerated developments in the state under this administration.